ní ìlú ọlọ́lá kan tí wọ́n ń pè ní ìlú àrẹ̀mú. Ọba tuntun kan jókòó lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Orúkọ rẹ̀ ni Ọba Lámìdí Adéòtí Ọláònípẹ̀kun. Bí ìyálóde ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni olùṣọ́ ìjọ àgùdà Emmanuel Ògúnṣakin àti Shehu Abdulkabiru Kọ́láwọlé wọ ààfin. Wọ́n wá láti wá gbàdúrà fún ìlú àti láti rọ ọba pé kí ó má ṣe fi ìmọ̀tara ẹni ṣe àkóso ìjọba rẹ̀ mọ́. Bó ṣe ń fi ẹ̀rín búburú rẹ̀ hàn, ó sọ pé nígbà tí ọgbọ́n bá di ọgbọ́n ọlọ́gbọ́n, gbogbo ènìyàn máa rí i pé ẹni tó ń rẹ́rìn-ín ló ń gbé ìkọ̀kọ̀ ìṣẹ́gun. Àgò ẹ̀yin ọlọ́gbọ́n ayé ẹ wá gbọ́, ẹ̀yin olùfẹ́ ìtàn ẹ máa fetí sí i. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ẹni tó bá mọ̀ ní ń sọ. Ọgbọ́n ni bàbá ìmọ̀, ìmọ̀ ni bàbá ìmọ̀ye, ìmọ̀ye ní í ṣí ojú ẹni sí ayé. A kì í fi etí kan gbọ́ ìtàn, a kì í fi ojú kan wo ọ̀rọ̀, nítorí tí ojú bá rí, etí lè tún gbọ́ ohun tí ò farapamọ́. Ọgbọ́n ọlọ́gbọ́n, ilé tí ọgbọ́n ti ń jókòó, ilé tí ìmọ̀ye ti ń sọ̀rọ̀, ilé tí àṣírí ti ń di ìtàn. Ẹni tó bá mọ̀ ó mọ̀ ni ó, ẹni tí kò bá mọ̀ ọgbọ́n ọlọ́gbọ́n akọ. Láti inú ìtàn sí ìmọ̀ye, láti inú àṣà sí ọgbọ́n, láti inú ọ̀rọ̀ sí òtítọ́. Ẹ̀yin ni ẹ̀ ń wò ó, àwa là ń sọ. Ẹ káàbọ̀ sí ọgbọ́n ọlọ́gbọ́n lórí ìkànnì Òkodoro ọ̀rọ̀ ní mídíà. Òkodoro ọ̀rọ̀ ní mídíà, ìkànnì tí ń sọ ìtàn, ìkànnì tí ń sọ̀rọ̀ ọgbọ́n, tí ń mú àṣírí ayé wá síta gbangba. Ọgbọ́n ọlọ́gbọ́n, ọ̀rọ̀ kan ọgbọ́n púpọ̀, ìtàn kan ẹ̀kọ́ púpọ̀. Ẹ má lọ, ẹ má yí padà, ẹ jókòó ẹ gbọ́, nítorí ìtàn náà ti bẹ̀rẹ̀ lónìí rẹpẹtẹ. Ọgbọ́n ọlọ́gbọ́n lórí ìkànnì Òkodoro ọ̀rọ̀ ní mídíà. Ní ìlú ọlọ́lá kan tí wọ́n ń pè ní ìlú àrẹ̀mú, ọba tuntun kan jókòó lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Orúkọ rẹ̀ ni Ọba Lámìdí Adéòtí Ọláònípẹ̀kun. Ọba náà ní agbára, ó sì ní ọgbọ́n púpọ̀, ṣùgbọ́n ó tún ní àṣà kan tó mú kí gbogbo ènìyàn máa pè ní ọba alágídí. Ọba náà máa ń yí èrò inú rẹ̀ padà lójoojúmọ́. Ohun tó bá sọ lónìí, ó lè yí padà ní ọ̀la. Ìdí nìyẹn tí àwọn olóyè àti àwọn ará ìlú fi ń banújẹ́ lórí ọ̀rọ̀ ọba náà. Ní ààfin, aya ọba olórí Fadérera gbìyànjú púpọ̀ láti jẹ́ kí ọkọ rẹ̀ ṣe ìpinnu tó dára. Aya ọba Fadérera sọ fún ọba pé ọba tó bá dúró lórí ọ̀rọ̀ rẹ̀ ni àwọn ènìyàn máa ń bọ̀wọ̀ fún. Ṣùgbọ́n ọba rẹ́rìn-ín, ó ní èmi ni kábíyèsí, èmi ló mọ ohun tó dára jùlọ. Ní ọjọ́ kejì, ọmọọba Adésínà sọ fún bàbá rẹ̀ pé àwọn ọ̀dọ́ ìlú ń bẹ̀rù pé ìjọba kò ní ìtọ́sí mọ́. Ọba kò fiyèsí. Lẹ́yìn náà, ọ̀tún ọba olóyè kò ṣeé forí sọ, olóyè òsì Olúṣọlá àti olóyè Àṣepa Fátúnmiṣẹ́ pe ìpàdé àwọn ìgbìmọ̀. Ní ìpàdé náà, olóyè kò ṣeé forí sọ pé kábíyèsí, ìlú kò lè tẹ̀síwájú bí gbogbo ìpinnu ṣe ń yí padà lójoojúmọ́ yìí o. Ṣùgbọ́n
kí ọba tó dáhùn, olóyè Abọ́sẹ̀dé tí ń ṣe ìyálóde dìde sọ̀rọ̀ pé kábíyèsí, ohun tí àwọn ènìyàn ń fẹ́ ní òdodo àti ìdúróṣinṣin. Bí a kò bá ṣọ́ra, àlàáfíà ìlú lè bàjẹ́ ní àkókò yìí. Bí ìyálóde ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni olùṣọ́ ìjọ àgùdà Emmanuel Ogunṣakin àti Shehu Abdulkabiru Kọ́láwọlé wọ ààfin. Wọ́n wá láti wá gbàdúrà fún ìlú àti láti rọ ọba pé kí ó má ṣe fi ìmọ̀tara ẹni ṣe àkóso ìjọba rẹ̀ mọ́. Ṣùgbọ́n ní ìkọ̀kọ̀, olóyè àgbà Ifágbàmílà, olórí àwọn oníṣẹ́ ìbílẹ̀, ń gbèrò ọ̀nà mìíràn. Ó mọ̀ pé bí ìyapa bá wà láàrin àwọn olóyè ìlú, òun lè fi àǹfààní náà mú agbára rẹ̀ pọ̀ sí i. Bó ṣe ń fi ẹ̀rín búburú rẹ̀ hàn, ó sọ pé nígbà tí ọgbọ́n bá di ọgbọ́n ọlọ́gbọ́n, gbogbo ènìyàn máa rí i pé ẹni tó ń rẹ́rìn-ín ló ń gbé ìkọ̀kọ̀ ìṣẹ́gun. Lẹ́yìn ìpàdé àwọn olóyè, ìbànújẹ́ gbilẹ̀ láàfin. Kò sí ẹni tó mọ ohun tí ọba Lámídì Adéòtí Ọláònípẹ̀kun máa pinnu. Gbogbo ènìyàn sọ pé kábíyèsí ti di ẹni tí kì í gbọ́ ìmọ̀ràn ènìyàn mọ́. Ní alẹ́ ọjọ́ náà, olóyè àgbà Ifágbàmílà pe ìpàdé kọ̀kọ̀ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó sọ pé bí ọba bá ń bá gbogbo ènìyàn jà, ìjọba rẹ̀ kò ní gòkè àgbà. Nígbà náà ni àwa yóò lè mú agbára wa pọ̀ sí i. Gbogbo wọn fọwọ́ sí èrò náà. Ní òwúrọ̀ ọjọ́ kejì, olùṣọ́ ìjọ àgùdà Emmanuel Ogunṣakin àti Shehu Abdulkabiru Kọ́láwọlé pàdé ara wọn nínú ọjà ìlú. Olùṣọ́ ìjọ àgùdà Emmanuel sọ pé a kò gbọdọ̀ jẹ́ kí ìfẹ́ agbára ba ìlú yìí jẹ́. Ẹ jẹ́ kí a bá kábíyèsí sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Shehu Abdulkabiru dáhùn pé àlàáfíà ni Ọlọ́run fẹ́. Bí gbogbo wa bá sọ òtítọ́, ìlú yóò rojú, bẹ́ẹ̀ ni yóò ráyè pẹ̀lú. Ní ààfin, olórí Fadérera tún bá ọba sọ̀rọ̀. Kábíyèsí, ọ̀pọ̀ ènìyàn ń sunkún. Wọ́n fẹ́ kí ẹ gbọ́ ohùn àwọn olóyè. Ṣùgbọ́n ọba fìbínú dáhùn pé kò sí ẹni tó lè kọ́ mi bí mo ṣe máa ṣàkóso ìjọba mi. Nígbà tí ọba ń sọ̀rọ̀ yìí, àrẹ̀mọ Adésínà gbọ́ ohun tí olóyè àgbà Ifágbàmílà sọ fún àwọn ọmọ rẹ̀ ní ìkọ̀kọ̀. Ó rí i pé wọ́n ń gbèrò bí wọ́n ṣe máa dá ìjà sílẹ̀ láàrin ọba àti àwọn olórí ìlú. Àrẹ̀mọ sáré lọ sọ fún olóyè kò ṣeé forí sọ, olóyè Olúṣọlá, olóyè Fátúnmiṣe àti ìyálóde Abọ́sẹ̀dé. Ìyàlẹ́nu ńlá dé bá gbogbo wọn. Ìyálóde sọ pé ète burúkú yìí lè ba ìlú jẹ́, ṣùgbọ́n kò ṣeé ṣe kí a fi ẹ̀sùn kan ẹnikẹ́ni láì rí ẹ̀rí tó dájú. Nígbà tí wọ́n ń jíròrò, aṣojú kan wọ ààfin pẹ̀lú ìròyìn burúkú. Kábíyèsí, àwọn ará ìlú ti ń dára wọn lẹ́bi o. Ìjà ti fẹ́ bẹ̀rẹ̀ ní ọjà ńlá. Ọba dìde lójijì. Ó bẹ̀rẹ̀ sí í ronú pé bóyá gbogbo ìkìlọ̀ tí àwọn olóyè fi ń fún jẹ́ òtítọ́. Ṣùgbọ́n ní àkókò yẹn, olóyè àgbà Ifágbàmílà rẹ́rìn ní ìkọ̀kọ̀. Ó sì sọ pé èrò wa ti ń ṣiṣẹ́. Èyí ni ìparí abala àkọ́kọ́ nínú ìtàn ọgbọ́n ọlọ́gbọ́n ọba alágídí. Ẹ má ṣaláì gbọ́, ẹ má ṣaláì wo abala ìkejì lórí ìkànnì wa. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé kó dóko.
ire o.